lọ́mẹ́, alọ́jẹ, alọ́jẹ lọ́mẹ́, alọ́jẹ lọ́mẹ́, alọ́jẹ. Pupa. Bàbá ìjọ ẹ má bínú ẹni tí mò ń dúró ọ̀nà ló jẹ́ nǹkan lù yẹn má bínú. Ó sì. Òwí kò má bínú. Ọ̀rọ̀ lù mí òwí kò má bínú. Bàbá mò ń bẹ̀ yín. Wọ́n fọ́ èmi ilẹ̀ tí fẹ́ gbà. Wọ́n sà ti bẹ̀ yín. Bọ̀dé ẹ má bínú ẹbí ẹ mọ̀ lọ. Kí máa lọ. Ọmọ yìí ìbá ti ní ẹ̀kọ́ àtàná tí máa ń kọ́. Àgbérò. Parada. Mo bá yín sọ mo bẹ̀ yín títí títí ẹ gbọ́. Eléyìí yóò kọ́ àwọn èèyàn bíi tiyín lọ́gbọ́n. Grandpa. Bọ̀dé ìjọ ẹ á níbẹ̀ yìí. Ní bá fún ẹ lọ́fà lórí Pupa. Wọ́n máa lọ ní ìfọwọ́kàn tí ẹ̀. Mo ti gbọ́ àmọ́ ẹ jọ̀ọ́ ṣé mo tiẹ̀ lè 100 naira lọ́wọ́ yín. Kí ló ń ra bọ́tà sí búrẹ́dì yìí? Ìwọ ló kù ẹ̀. Ẹ̀rọ bọ̀. Mo ti gbọ́ àmọ́ ẹ jọ̀ọ́ ṣé mo tiẹ̀ lè 100 naira lọ́wọ́ yín kó múra bọ́tà sí búrẹ́dì yìí?